Àjọkẹ́ mi o. Ara ke máa jó, ọmọ àjọgbẹ̀rún máa jó ẹ̀kọ́. Ẹni ẹjọ́ ń ṣe mí gìrìgìrì. Ara mi dàbí ẹni pé kí ni wọ́n ṣọ́ọ̀kì èèyàn. Ó ìyàwó mi pàtàkì. Orílẹ̀ kò ní burú mẹ́gùn yìí lérè. Mo fẹ́ ṣe òun ẹnìkan ò ṣe rí lẹ́fúlé. Torí tiẹ̀. Wọ́n á dá mi mọ̀ yàtọ̀. Mo dẹ̀ sọ fún ìyá olóbì o. Mo wí ìyá olóbì pé ọmọ ìbá dúdú bí kò ṣì bá fáyìn rè kan bá mi wá n kò mọ̀ wípé ẹ̀sùn ordinary fáyìn rán máa tún gbé lémi lọ́wọ́. Ẹlẹ́mi nìkan tán. Ọlọ́run kò ní jẹ́ kó pa mí. Ẹ̀rọra o. Ọlọ́run kò ní jẹ́ kó ṣe mí léṣe. Ọyọ̀ kórìí mi jábọ́ o. Ẹ sórí mo pé mo fẹ́ ṣe. Àjọ Àgbẹ̀kọ̀yà tí Àgbẹ̀lérè yá ń dá. Inú oṣù karùn-ún àjọ yẹn máa kàn mí. Má gbowó àjọ yẹn inú oṣù karùn-ún. Mo máa ṣe tó bá di inú oṣù kẹfà ọdún yìí má la ṣe tọrọ rẹ. Iye wọ́n dáná lè fúlé gbogbo ọmọ ọ̀gá ìbílẹ̀ àgbà wọ́n gbà wọ́n gbà àjọkẹ́dé o àjọkẹ́dé o àjọkẹ́dé o. Torí ẹ̀ inú oṣù báwo ni bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi báwo ni bẹ́ẹ̀ yìí. Kí kọ̀kọ́ dénà kí ṣàgó rẹ̀. Aago mi kò kú ṣòro ojúlẹ̀ gbogbo ìgbà òre. Aago ẹ̀ sì rànjúlẹ̀. Òre ẹ̀ kù rí. Kí wàá ṣe ìmọ̀ pépépé ó pé kò kì í ṣe kú o lọ o kọ́ ti ẹ sáà ń sọ oríṣiríṣi ìwé. Iná àwọn kìnìún bá sí ẹ. Ìyá mi ẹ wá jókòó. ẹjọ́ kẹ́ni ó lè fi kíkí pa ẹ ẹni tí pọ̀ jù ọ̀yàyà tí pọ̀ jù ìyàwó rẹ̀ kékeré rẹ̀ yẹn ìyàwó rẹ̀ kékeré rẹ̀. Ìyàwó mi kékeré. Ayọ̀kẹ́ ẹ̀rọ. Kí n pípẹ́ yìí. Jẹ́rìí máa jẹ jíjẹ máa jẹ mímu èsì ń rẹ̀ kàn èsì ń rẹ̀ ọ̀rẹ́ mi. Báwo ni méjì. Àjọkẹ́ àdé Orí mi. Àjọkẹ́ mi ó Ẹgbẹ́ mo dúpẹ́. Àjọkẹ́ mi ó Àjọkẹ́ àdé Àjọkẹ́ mi ó. Ojú àdè máa púùsì mi kí wàá ti rí Àjọkẹ́. Bàbá wa lé. Má bínú kó ti fẹ́ ìyàwó kékeré o. Ìgbà mi ìlera ajá fi ń gbé ìyàwó kékeré ni ṣùgbọ́n ó wà bẹ́ẹ̀ pé ó ń wá ó ń bọ̀ èyí kò tán wálé. Èyí wọlé tán. Ìyá wálé ńkọ́. Ó ti yẹn ti jáde. O ti lé ìyá wálé lọ. N kò ní yálé n kò lè yá wálé wà lé. Kí wàá dé? Ṣóre lé ilé ìrẹsọ́ba lójú rí báyìí. Ìyá wálé ìrí rùmùrùmù iye jẹ́ pé béèyàn bá pàdé rẹ̀ lọ́nà ọkùnrin kò bá iṣẹ́ ìgbéyàwó kan má bá kíje kò jẹ̀rú irú eléyìí mo fẹ́. Ó ní tẹ̀lọ́rùn Ìyá wálé àtijọ́ ló ń sọ yẹn. Báwa ìyá wálé kò mara mú. Sórí òun bí mi lójú nọ̀rọ̀ ìyá wálé rí wípé máa pẹpẹyẹ yẹ̀yàn máa pẹpẹ ṣe lórí ọ̀rọ̀ ọkùnrin. Ọ̀rẹ́ mi ṣe bí ìyá wálé ní ẹ̀rọ máa ń ro nǹkan lé ní ìbá wa ṣe bí mo ti jọ oúnjẹ láìmọye gbà ní ìbájú oúnjẹ tó máa pẹ́ oúnjẹ ìmọ̀dún apá rẹ̀ ẹsẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ tó ṣe ya wálé ẹsẹ̀ ní màrá mu tó yẹ kí wàá ṣẹlẹ̀ lẹ́sẹ̀ yìí. Sórí lẹ́yìn òun sì já gbà. wọ́n ń wí lẹ́nu ajẹ́ jágbá oúnjẹ sì ń jẹ́ jágbá oúnjẹ yìí kò dá yìí kò ṣe é jẹ ajágbọ́n agbé fún báyìí èmi lè jẹ òun rè jẹ́ jágbá oúnjẹ yẹ ká bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ sórí Ẹ kú kalẹ̀ o. Àjọkẹ́ mi ó. Omi rẹ̀ o. Ká má fi step down. Oúnjẹ tó jiná. Kíákíá ló ń jẹ yẹn. Àjọkẹ́ mi ó. Àjọkẹ́ àdé aláàkẹ́. Jẹ́ ká gbọ́ràn ọ̀rẹ́ mi ó rí lára rẹ̀ gan. Ìwé yẹn ń gbé kiri yẹn. Ó ní ìkẹyìn ọjọ́ obìnrin méje máa di ọmọkùnrin kan. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe wọ́n mi. Bàbá Wálé ṣé ìwọ̀rọ̀ wá dárúkọ àbí ìwọ̀rọ̀ kan máa dìrọ̀ mọ́ ṣé ó ìní ìyàwó tirẹ̀. Ṣé nǹkan ìṣọkùnrin. Ṣé ìkẹyìn ọjọ́ ìhùn ti wá dé bó bá tẹ wà jẹ́ pé ìkẹyìn ọjọ́ ṣé ìwọ̀rọ̀ òun wí náà Jésù bó ṣe wà ọ̀pọ̀ máa pa Jésù ní ọ̀pọ̀ máa pa Jésù ṣé ń yọ̀ pé kan ti pe orúkọ Júdásì ṣé ó pé Júdásì lè máa pa Jésù. Ìsìnkàn mi pẹ̀lú ìsìnkàn ẹ pẹ̀lú ìkan mi ní ọ̀rọ̀ Ọlọ́run yìí ṣe wọ́n mi lára. Ó ní ẹni àtijọ́ bàbá Béjì ojú yìí rèé látijọ́ yìí ṣé kìí ṣe bá a ṣe ń ṣá. ìṣiṣẹ́ bá sí ẹ̀yìn ìṣẹ̀ṣẹ̀ lè báyìí ẹ ò mọ̀ pé ní mo ti kúrò nílùú yìí
ibi mo ń gbé ó jìn dẹ́ sí bí ń fa rẹ̀ báyìí sí iṣẹ́. àdúpẹ́ dédé rẹ̀ lọ dédé gbogbo àwọn ọmọ ń kọ́. àlàáfíà dédé wá wà. ojú rẹ̀ ń dán. balẹ̀ wa ẹ̀kọ́ àlejò rẹ̀ yìí. ẹ pẹ̀lẹ́. àmójúbà ọ̀rẹ́ yìí ẹ má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o ẹ jẹ́ kí n wọlé kí n lábá ń ṣe àmàlà torí mo kò bẹ́ẹ̀ sùn dùn yín rà máa rò fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. ìyàwó ni má ṣe yọnu. ajé ṣe yọnu jẹ́ ìsìnkú àti. ìyàwó ni má ṣe yọnu. ààrẹ yóò rí lẹ́sìn oúnjẹ máa pé méjì lẹ́sìn. nígbà yóò jẹ́ ayé tèmi rẹ̀ yìí. ìsá máa wá jẹ́ nínú méjèèjì. jíjẹ́ ilé gbogbo rẹ̀. bísí máa jẹ́ sí. ikú rẹ̀ yìí níwọ̀n. máa jẹ́ méjèèjì papọ̀. méjèèjì ló máa jẹ ìdún dúró máa jẹ mo dẹ̀ mọ̀ pé tàjọ kẹrin lójú irú rò fi ń ṣe bẹ̀ magire orí magire ìyàwó alẹ́ orí magire. láti ijọ́ yìí mo ti ń wá yìí mo ti ń jó oúnjẹ ìyàwó alẹ́ ṣé mo kọ̀ǹpléènì rẹ̀ pé kò dùn ìyàwó alẹ́ mọ̀ bẹ́ẹ̀ sí ó sì ewédú yẹn lè jọ ẹ̀ lọ́rùn ń ṣó òkì pọ́pọ́ n kò fẹ́ wọn ṣe yọrẹ ọ̀rọ̀ ẹ̀ máa lẹ́yìn o. ń ọmọ jẹ ọ ní kò ń pọ ọmọ ẹ lè pa mí. Bisoda Bisoda mo ló kíṣìnì lọ́wọ́ nínú ilé ọkọ ebi mi rẹ lọ́kàn. òun ọmọ jẹ kó ó dá ẹ sì ń rẹ kàn jẹ́ ká tẹ̀ gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ báyìí sí owó elépo pupa ṣé ó ṣì ń ṣe. agbọ̀nrín èsì oúnjẹ lọ́bẹ̀ ìdẹ́ bá mi ní báyìí àjọ àgbẹ̀lérè tàgbẹ̀kọ yàyà ń ṣe inú oṣù karùn-ún rẹ̀ máa kájọ yìí. mo bẹ́ẹ̀ yọ. sórí kí má lẹ̀ ti kájọ yìí lóṣù karùn-ún kó bá dé oṣù kẹfà mo ń látọrọ àjọ kẹ. ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ o. ààrẹ ìkẹ́ kí mo gbọ́dọ̀ ọkọ ìfẹ́ wọlé o njẹ́ o ṣe ìyá wa o bí wàá dẹ̀ dúdà sí kòdẹ́ kan fẹ́ wọlé náà. èyí wọlé kó máa pàṣẹ nínú ilé mi fún mi. ẹ jọ màmá èmi lọ máa tọkọ wá balẹ̀ jẹ́. báwa. lọ́dọ̀ kókó gbégbé ẹnu rẹ̀ sóhun mo jẹ́ kó máa gba owó máa tún lọ́ọ́ fi kọ́ léèmí rẹ̀ àbò máa gbọ́n máa lọ́ọ́ fi ra mọ́tò mi rẹ̀ kókó ọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu. bàbá yìí ṣe láwẹ́láwẹ́ ṣé ẹ nítorí wèrè títa ó ra ṣé ní tilé ṣé ẹ rí ẹyin lè jẹ tilé o ṣé ẹ rí wèrè títa yẹn ó máa ń sọ lórí gan ni. máa pè mí pàápàá gbádùn kọ yín. báwálé kí ìṣẹ̀lẹ̀ níbo. oṣù kẹfà ṣe tán ilẹ̀ pamọ́ wá ṣe kí ni tó máa wá gbà ní pátápátá. ṣé bí ìyàwó yòókù ìmúwọlé òun náà ti ń lura wọn yìí ìyàwó alẹ́ yìí kò ń sọ̀rọ̀ òun ló ti là lóhùn yìí. ó mà dé ó mà dé ó mà dé àwọn alálẹ̀ ayé yìí kò lè jẹ́ kó dé. irọ́ rẹ̀ pa èsùn yẹn mà dé ó mà dé irọ́ rẹ̀ pa. wọ́n á bí kú tiẹ̀ ní kó wọ́n dẹ̀ máa fẹ́ jú kó máa fẹ́ jú máa fẹ́. bí ìyá àbíkú rẹ̀ àbíyá rẹ̀ àbíkú já lọ́wọ́. ìyá ti yá àbíkú ilé rẹ̀ já rẹ̀ lọ ẹni ò ìyá rẹ̀ tó máa fẹ́ jú mọ́. irọ́ rẹ̀ pa máa dùn ẹ̀ máa ẹni dùn lè ẹ̀ fara yín wọlé ẹ ti fara yín wọlé. àwọn ìyàwó rẹ̀ kọ́ ń lura wọn nulẹ̀. wọ́n kò sí kó lọ́dọ̀ wọ́n máa rán kí náà yìí. kẹ́wì mo pé ọmọ ọ̀rọ̀ kí náà rí ẹ. kí mo gbọ́ kí ọmọ ọ̀rọ̀ kí náà rí ẹ. ọmọ ọ̀rọ̀ kí náà báwa. máa